tó bá tún wá máa ṣiṣẹ́ máa sọ ọ̀rọ̀ ìjọba ọ̀nà méjì ló kún sí ẹyin tí mo wo ẹ wo èèyàn kan máa sọ ọ̀rọ̀ ìjọba orílẹ̀ èwe nọ́ọ̀sì ẹ̀kúnlẹ̀ primary ọ̀jọ́wà secondary school ọ̀rọ̀ àlàbíọ́ ó jáde oṣù jam ó wá lọ polytechnic ní ìjọba. Lọ́dún mẹ́rin níbẹ̀ bá a ṣe ọ̀rẹ́sẹ̀ ó jáde jíbọ́ ìwé ló ń gbé kiri presidential àjọbọ́ra tó fi wá ṣe dénigorite irinṣẹ́ lọ́wọ́dẹ̀ ni tó oríwó kan díẹ̀ láwọn ọgbọ́n ọ̀dá ẹ̀tọ́ tiwa tipẹ́tipẹ́ bá a ṣe ọ̀rẹ́sẹ̀ ìyọwó torí làpí ló fura ọ̀rẹ́sẹ̀ ọ̀kúnlé alábí. Ìgbà tó ti wáṣẹ́ ìwáṣẹ́ ẹsẹ̀ ẹ̀bọ́ ìtí orí o kò dẹ̀ fẹ́ jalè ó dẹ̀ fẹ́ ṣe bọ́ọ̀sì. Ìgbà tó gbọ́dọ̀ ọlọ́ ṣe ẹsẹ̀ ẹ̀bọ́ yìí ni pé ká máa tẹ̀ la pépà ọ̀sùn kó yóò lè wọlé ẹ̀sẹ̀ alámi. Aago ẹni kejìwe ọ̀nà kejìwe ẹsẹ̀ ẹ̀bọ́ yìí jẹ́ ibẹ̀ kò kàwé láti lẹ̀ ilé ike kò lọ́pàá nǹkan tó mọ̀ ṣe bá a ṣe ọ̀rẹ́bẹ̀ wọ́n wọ́n ní ó kọ́ṣẹ́ iṣẹ́ náà kò kọ́ ẹsẹ̀ ìjọba ṣàrí pé ròyìn ọbẹ̀ kúrò fún ní bá a ṣe ọ̀rẹ́bẹ̀ ló lójú alákọ̀wé o gbà tó máa ṣe tán bá a ṣe ọ̀rẹ́bẹ̀ yóò máa dàgbà díẹ̀ iṣẹ́ mọ́tò ló ń ṣe ó bẹ̀rẹ̀ sí ní ṣe kọ́ńdọ́kítọ́ ọkùnrin àlàbíà láti kọ́ńdọ́kítọ́ ọ̀jọ́bọ́ra ó di dráìvà ọ̀kúnlé alámi láti dráìvà alámi ó di ọ̀nà ọ̀jọ́bọ́ra láti bí ọ̀nà ọ̀kúnlé ó ra wọn tó mẹjọ ó ra méjìlá o oníkan máa fi bá wọn ṣiṣẹ́ ọwọ́ fẹ́yàn ṣọ́mọ àwọn ọ̀sẹ̀ ẹ̀bọ́yìn ládùúgbò wọn bàbá lóun ló tọ́ sí ló bá dà láyé kò dé káwé lábàágà láti bẹ̀rẹ̀ pẹpẹ bàbá ìyàwó tuntun latest bàbá ìyàwó balinga táwọn ohun bàbá táwọn àwọn ẹsẹ. Wọ́n ní wọ́n fẹ́ràn ṣẹ́mà àwọn ọ̀sẹ̀ ọ̀rẹ́ ìná bá sọ pé òun ló tọ́ sí ló bá rí ṣẹ́mà àwọn ọmọ onímọ́tò kò dé káwé ọ̀sẹ̀ láti bẹ̀rẹ̀ pẹpẹ alákọ̀wé tó ti kàwé bá a ṣe ọ̀rẹ́bẹ̀ ní jimora tó yunifásitì ló bá sọ pé èèyàn tí ó kàwé lápáàkà báwo ló ṣe máa di mílíọ̀nù ọkùnrin nàbà náà gọ́fìmẹ̀ntì wa àwọn náà jẹ́ òdìbẹ̀ ẹ̀kún lè bá so wo ìbímọ ńlọ ni pé ó kàwé lápáàkà bí o máa dé wà dìbẹ̀ ẹ̀kúnrin àmọ́ máa ṣojú àìlọ́pàá dé mi máa ṣojú àìlọ́ bọ̀dá mi máa ṣojú àìlọ́ àǹtí mi kó má bàa bára níbi tó fẹ́ ṣe jẹ́jẹ́ ẹsẹ̀ ẹ̀bọ́ ìjìbá ẹni ò káwé ẹsẹ̀ ẹ̀bọ́ yìí máa ń kọ̀pọ̀ orí mi pàṣẹ àkúnlé alábí ṣe jẹ́jẹ́ bọ̀dá mi ṣe jẹ́jẹ́ sísá mi ara ló ní ṣe jẹ́jẹ́ ọmọ àdúgbò mi bá a ṣe ọ̀rẹ́bẹ̀ ṣe jẹ́jẹ́ ìwọ́n tó lọ́wọ́ làpí lápáàkà tó ń tẹ ẹ̀ka ṣe jẹ́jẹ́ tó bá rí o kì í ṣe pé kó rí ẹ̀tàn kó wá ra bẹ́ẹ̀sì kó wá dúró sórí ẹ̀ kó wá lọ sádù ògbó kan tó rí pé ìyà ń jẹun kó o máa wọ́n dáwọ́ ẹsẹ̀ ẹ̀bọ́ ìjì bọ́lá tó bá wọn níjọ́ kẹta efcc ń bọ́ ọkùnrin. Fọgbọ́n sí pàdé mi bá ṣe fọgbọ́n sí ọ̀rẹ́ mi ọmọ pẹ́ fọgbọ́n sí pàdé mi bá ṣe tó o bá ti rọ́wọ́ bí o ti ń tẹ̀ ká bá a ṣe ọ̀rẹ́sẹ̀ mọ bó ṣe máa náwó fìdí nǹkan mọ́lẹ̀ dáadáa torí mẹ́ka tó sọ owó yẹn ló ṣe ẹ̀bọ́ ìwọlé lọ já láàrin méjì òkun lè bá ṣe fọgbọ́n sí pàdé mi. Ìwọ́n tó dẹ̀ káwé tó jẹ́ ṣẹ́ ló kọ́
Boya we dani ba so ze bo boya fukana sani boya mekane ni boya rojo ni eto ko foju si pasuma dada ole yawo ole engineer kunle kawon big big company we say juwa come and work in juwa o ti mo so ni pe gbogbo to ba se ba so ze ko ko fopolo si mo wele yo oruka wo na pe mi mo wele nje o la ba ka kun la ojo iba so ya ka ta ya o ya eh ala bi ojo ye ma re o ba so ba ti bo lo ti wo ti o pe pe kuro ba ojo ni o o dada dama ti won fo so ya pe baba ala bi ojo e ma re baba wa si baba ba ka gbogbo ọba ọpẹ ni n fò mí bá sọ wọn gbogbo ọna lọlọrun tó mi fi kẹmi ètò ayé mi ní bẹrẹ ọgọ ọgọ kòrò àti lè dìde wọn ní ìṣòro ó lè jù èmi náà mọ tó wó padà bí ọmọ tá a sọ bó ti ẹtì kọkọ rà òpin bó ti bọ ó bó ti ẹtì kọkọ rà òpin bó ti jù bó ti òpe ìwé jẹ àkú ni kó tóbi kọba mi tó forúkọ èmi ò ra ṣe o lálẹ́bọ́dé lórúkọ mi bá fún kárẹ́ o. Alábí ọjọ́ ẹ máa rẹ o bá bá wa sí i lálábá ọ̀dà. Ẹ ò ní ẹtú wo àná láti gbà pápá àti ẹni òsì o níjọ tẹnu mi tó ń jẹ gbádùn kọkọ jẹ kó kára tó ń sùn ní gbòóṣù kọ fúnpá tó kiri tráfíkà ó ti gbé mi bá a sọ tí wọn mọ o láyé mo wà fọrùn mo wà kò yé ní aláyé kọ ṣùgbọ́n dé mo kẹ́kọ̀ọ́ òwe láti gbà o ẹnẹ́ta lè fi fún ọ ní o tó mi pásítà rẹ má tẹ́ dúró má jagun wọ́n ní mọ́kí mọ́ṣíìnì o láyé mi lẹ́ni àròpin bá padà dé ní tó ń pa ìlú táyé péjọ bí ẹ rà fún kó tó dúró. Alábí ọjọ́ ẹ máa rẹ o. Alábí ọjọ́ máa rẹ o. Alábí wọ́n ti lè fi. Bá a sí. Alábá ọ̀dà. Àwọn ọ̀jẹ̀ ni ọmọ o lè padà. Lọ́wọ́ tí wọ́n fọwọ́ sára pé ọmọ wa ni. Náà má dúró má jagun má sáré ọjà tó jẹ. Má dúró má jagun má sáré ọjà tó jẹ. Má dúró o má jagun, má sáré aṣáájú òjò jọ o. Má dúró o má jagun, má sáré aṣáájú láyé o. Tọ́pẹ́ náà ti kà. Apàṣẹ tí wá apàṣẹ ń ka ńlá fámìlì àjàwérà ìmì ìmúríà ó kárí ọtọ ọrí ti àjà omíra ìmì ìlẹ̀tọ́ pẹ́ nínú ọ̀rọ̀ tí kà apàṣẹ ọ̀gá ńlá fámìlì ti ló tó kókún lébà ọ̀túnmá aláàbò pátápátá. Má dúró má jagun má sáré aṣáájú òjò gbọ́ o. Má dúró má jagun má sáré aṣáájú láyé o. Ṣé o lè ṣe lè jẹ bí ẹ sí? Rẹ́bí ẹ́ ṣọ́ ìlò àbòyí ẹ̀ náà. Ó máa wí, ọmọ tó lè ti rí ṣe
dada bebe ba su kori oni tuwa ara je ajo bala o so bi mo ni ma tele mi o so bi mo ni ma tele mi awon be tele mi ti won ba ti panu e fun ni panu ba do lo nu ko so ni kanko ra ni danu Pori bebe si lo da meje bi pe
What's my girl? What's my girl? Watch out, my girl. She pass so wakere, she wakere. We do share food with her. She pass so wakere, wakere. Ah, wakere. Abadu wakere, house is wakere, wakere. Aso wakere, wakere. Abadu wakere, wakere. Desira wakere, wakere. Entertain wakere. If you share food, you will. That's okay. Uba! America, I told you. America, Uba, I told you. Uba, I told you. Ah, that's it. Uba, I told you, that's what I told you. Uba! Move on.
Emo fun.
Mo te buru, eja ma chenwa, mo te. Mi se kanibal nansho, ema lo bere kanibal baso. Mo ki se kanibal kule baso. Mo te ho, apa kanansho, mo jeri mi wo se mi buru.